a ó ṣòro ẹ̀wà o a ó ṣòro àgbàdo a ó ṣòro epo olóko ò ní bínú ẹdun kọ́gbìn gbàdo àmọ́ dún bọ́lọ́kọ̀ ó yà gbàdo. táyé lòlú èjìrẹ́ àbí ayọ̀ àbí olùkọ́ ọmọ kẹ́hìndé èjìrẹ́ àbí ayọ̀ àbí olùkọ́ èjìwọ̀rọ̀ táyé lòlú èjìwọ̀rọ̀ kẹ́hìndé èjìwọ̀rọ̀. Rántí o, rántí o, rántí o, rántí o, rántí pé inú kan ni mo bá ọ lọ. Rántí o, rántí pé ìfẹ́ kan ni mo bá ọ lò. Má dá mi o. Rántí pé ìfẹ́ kan ni mo bá ọ lò. Mo finú tán ìfẹ́. Mo gbára lé ìfẹ́ mi o. Ìfẹ́ ṣe bẹ́ẹ̀ ó dà mí òwe. I don't know what I can do no more, but I know I just have to leave you now. Can I feel like say for moto? Mo gbára lé ìfẹ́ mi dà mí ọ̀rẹ́ dà mí tó kún ẹni àbínibí kún dání. Ìwọ ṣáá ni mo fi ṣe ní kejì mi ayé mi ìfẹ́ mi dùnnú mi o. What does being in love mean when you can trust your partner? When you can trust your partner. Mo finú tán ìfẹ́. Mo gbára lé ìfẹ́ mi o. Ìfẹ́ ṣe bẹ́ẹ̀ ó dà mí òwe. I don't know what I can do no more. Inú kan ló bá mi lò, ìfẹ́ mi dákun má ṣe bínú sí mi. Bí ìfẹ́ ti dùn tó òòyẹ ló tún korò gan. Mo mọ̀ pé mo ti ṣìwà sí ẹ gidi gan ni. Ìgbàgbé ló ṣe mí tí mo fi ṣòro bí ewé. Ọ̀rọ̀ yìí kọjá agbára mi, má ṣe bínú sí mi. Níbi tí a jọ fọ̀rọ̀ sí, bójú bá ẹ jù kóhun má ṣe yẹ, nítorí pé ọ̀rọ̀ àjọsọ ni. Ìfẹ́ ni mo ní tí mo fi inú ẹ̀dùn. Inú kan ló bá mi lò, ìfẹ́ mi dákun má ṣe bínú sí mi. Bí ìfẹ́ ti dùn tó òòyẹ ló tún korò gan. Mo mọ̀ pé mo ti ṣìwà sí ẹ gidi gan ni. Ìgbàgbé ló ṣe mí tí mo fi ṣòro bí ewé. Ọ̀rọ̀ yìí kọjá agbára mi, má ṣe bínú sí mi. Níbi tí a jọ fọ̀rọ̀ sí, bójú bá ẹ jù kóhun má ṣe yẹ, nítorí pé ọ̀rọ̀ àjọsọ ni. Ìfẹ́ ni mo ní tí mo fi inú ẹ̀dùn. Ọ̀pálábá ti fọ́. Kò ṣeé sùn papọ̀ mọ́. Èní ni ọjọ́ tí inú mi bàjẹ́ jù.
torí igi tó ń so adùn fún mi ó ti bẹ̀rẹ̀ sí ní so ìkorò. ó ti tọrọ àforíjì fún ẹ lọ́dọ̀ màámi. ṣùgbọ́n ẹni ní ìgbà ìkẹyìn. tí èmi àti ẹ máa fojú ríra. fún ìgbà ìkẹyìn. jẹ́ kí n fara rẹ̀. dúró bẹ́ẹ̀ tó bá gbé ẹsẹ̀ kan sí olù á gbé ẹ. jọ ó tọ́ pé kò sunwọ̀n láwo àmọ́ orú wọn ò ṣe fẹ́ kù ikú ẹ máa dá wàhálà sí mi lọ́rùn ni ètò wà lẹ́gàn ò tí rí nǹkan kó tọ́. ìjì rẹ ará ìṣòkun ẹdún jọ bí ọba ọmọ ọkàn bá bí ìjì ló wọlé tọ̀bí múnimúni lójú orogún ìjìgbọ̀n lójú ìyá ẹ̀ ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́ ó wọlé alákèésà ó sọ nínú onígbà aṣọ dàpọ̀ jọ̀wọ́ àṣìbẹ́ ṣàánú mi ṣàánú ayé mi jọ. ó mà ṣe o ó mà ṣe o ó ṣe inú ilé adìyẹ dẹ̀tùnú ṣé àwọn obìnrin ò mọ̀ pé kì í ṣe gbogbo àṣírí ọkọ nìyẹn máa ń tojú bọ̀ ni ìmí ilé rúburọ̀ lójú kójú náà dẹ̀ fọ́. ó mà ṣe o. jẹ́ kó sun oorun ẹ̀ síbẹ̀ nù. Màámi rán mi sí ẹ. Sọ fún yín pé ó máa rìnnà pàdé Kẹ́hìndé kó sì rí i pé òun fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó láti bí ẹ̀dùn gbalaja tó ṣèlérí rẹ̀ fún ìdílé wa. Tó bá ti ṣe léyìí mo dáríjì láyé àti lọ́run.
ṣé kò pọ̀jù fún ẹ láti ṣe? Má pàdé kejì ẹ. Kí mi àti ẹ fẹ́ra wa. Ó máa bí ìbejì fún mi. Kò dẹ̀ nípa mi lára. Mo ṣetán. Mo ṣetán láti ṣe gbogbo nǹkan tó bá máa ná mi láti rí ìdáríjì àti ìyọ́nú gbà lọ́dọ̀ yìí ni màá ṣe. Ẹ jọ̀ọ́. EJIWORO jemba rele kó fadùn sáyé mi. Àwọn èèyàn lásán wọ́n ti bẹ èèyàn rere jẹ́. Àwọn èèyàn lásán wọ́n ti bẹ èèyàn rere jẹ́. Useless people. Àwọn olófòfò àdúgbò. Àwọn ló máa mú ọkùnrin ọlọ́kùnrin tó ń bóbìnrin yìí sọ̀rọ̀. Àwọn ló máa mú obìnrin olóbìnrin tó ń bó okó olóko sọ̀rọ̀. Àwọn nìyẹn, àwọn ayé onírùn lẹ́yìn. Bíá, òun nìyẹn, afẹ́fẹ́ tí fẹ́ àti ìfura adìyà kó tán. Ẹ jọ̀ọ́ Jíndò, kí ló forí inú ilé báyìí? Kí ni jigbin ló fà? Kí ni jigbin ló fà orí? Ìtìrí bí mo question òṣì tó ń bì mí. Olófòfò àdúgbò, kí ló gbàbọ̀? Èmi ló lófòfò. Yes. Èmi ló lófòfò. Ìwọ ni. Kí ni wọ? Àbí wọ kọ́ ni wọ́n fọ̀rọ̀ sí lọ́wọ́? Tẹ́nu ẹ̀ ń jò, abẹ́nu ẹ̀ ò jò. Ta ló lófòfò? Tí n bá jó lófòfò, ìwọ gan olófòfò. Èmi lẹ́nu mi ń jò. Ìwọ gan olófòfò. Táyà mọ́tò tó gbé ṣòun títì. No problem. Oh, what's the message? Kí ló dé bá gbé fún mi jọ? Mo rò pé ní problem. Tí n bá fẹ́ kulè ọwọ́ ṣán etí à. Wo, dead body ẹ̀, wọ́n máa lọ́gbà mọ́ mi lọ́wọ́ ni. Hey! My love, is it my message or somebody sent you? Okay, very good. Thank you for yesterday. Very good. Any you do any way and you Oloshiana, Mimo Kotojo share for you understand me? You forgot your wristwatch. In yeah? Hotel. I hope that your husband is not disturbing you. Wait, oh. You went to a hotel. No. You went to an hotel. No. Okay, only see hotel. You are here. Wrong message ni. Wrong message ni. Èmi kọ́. You work? Èmi kọ́. In fact, okay, o ti ra wristwatch mi.
ó ní kó wá gbárí swatch yẹn so very good bó ṣe ń tú àwọn kìíní yìí lẹ̀ fún mi ó ń túlẹ̀ fún another man. rárá. ó ń tú àwọn ìbejì yìí lẹ̀ káàkiri so I'm not the only one shopping you. múrùkù yá múrùkù yá. jẹ́ pé mo fẹ́ lò bí ọ̀sẹ̀ kan kọ́ ṣé ẹ máa lè dín owó ikú fún mi. ṣe rí tèmi ni láti fún yín ní yàrá agbára ẹ̀dínwó sí ní kápá mi. ẹ̀ẹ́dẹ̀ bá ń bá aṣojú bíbá ìṣòro. bóyá tún bá dé máa bá wọn sọ̀rọ̀. òun yàrá iná ṣe díẹ̀ pọ̀. tó wọlé tó tún pọ̀ wọlé díẹ̀. ẹ ra ọ ẹ kú ní dásìkò yìí o ṣàlàáfíà ni wà. àlàáfíà ni. inú wa dùn láti gbà lálejò. ẹ ṣe gan. láti inú ẹ̀rọ ojúlálá kan fi ṣọrí ni mo ti rí yín lọ́gán tí mo rí náà ni mo dìde pé fúnra mi ló yẹ kí n wá kí n káàbọ̀ sí ilé iṣẹ́ wa kékeré yìí. ẹ ṣe gan ṣùgbọ́n mi ò lérò bíi pé mo rí ojú yín rí o. ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló mọ̀rọ̀ ṣùgbọ́n èèyàn mélòó ló fẹ́ mọ̀ àwa mọ̀ yìí dáadáa. pẹ̀lú orí ọ̀fẹ́ ọlọ́run èmi ni ọlọ́run jogún mi kékeré yìí fún. ibi sì rẹwà pọ̀. inú wa dùn láti gba àlejò òjìrẹ́ òyìnláàkì ètò ìjọ bíi agbóre igi rétérété ọkàn bábí èjì ló wọlé tàn mí wíníwíní lójú orogún èjìwòrò lójú ìyá ẹ̀ bú mi kí n bá ẹ relé sinmi kí n padà lẹ́yìn ẹ má padà lẹ́yìn wa ẹ káàbọ̀ mà. kí ni àṣírí bí àlejò yín ṣe ń mọ sàárè àfọ́jú báyìí o. ìyá wa ṣẹ́yìn lélẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní ẹnu yàrá lókè lọ́dọ̀ mi. ọ̀rọ̀ ìfẹ́ ó dákẹ́ ẹni jókòó sétí apáta tẹ̀rọ fọ́ yíká ó kù bí tí ó gbé gbà ìfẹ́ ẹ ṣe sá fún ìfẹ́ ẹ ṣe sá fún bó ti dùn tó ló tún korò gan ìfẹ́ ẹ ṣe sá fún. If you live to be 100, I wanna live to be 100 minus 1. So I wouldn't have to leave. I wouldn't have to live without you. I said so I wouldn't have to breathe. I wouldn't have to breathe without you. Ìfẹ́ mi sí ẹ, ayérayé ló ti bẹ̀rẹ̀, yóò parí ṣàìlópin. There is nothing I cannot do. I will do anything for you. Nurse! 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 ẹ dákun kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó mi. ẹ ní sùúrù sí dókítà tí yàn tẹ̀ tí wọ́n á bá yín sí. kókó rẹ̀ kan tẹnu mọ́ kí n dúró wọ́n ń bọ̀ wọ́n bá wọn sọ̀rọ̀ máa ṣe ẹ dá mi lẹ́jẹ̀ kí wọ́n tó ṣe ìdarí à. sáà ẹ ní sùúrù dókítà tí ń dá wọn lóhùn. láàtọ́ mélòó. ẹ ní láti ní sùúrù sí.
Mo ire báyìí Ọlọ́run máa ṣàánú mi báyìí o. Mo ti ná kí ọjà rẹ̀ wọ́n ń bọ̀ náà lọ sọ. Ẹ jáde mo tún ká mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ láyé mi. Ọ̀gbẹ́ni Bibire Iwalola. Ẹ rà. Ìyàwó yìí la gbẹ̀bí fún àbí. Bẹ́ẹ̀ ni. A gbìyànjú gbogbo agbára wa. Tolúwa ló ṣe. Ẹ̀jọ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ìyàwó mi? Bá mi sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀? Mo kọ alẹ́ fún yín lásán ni. Ẹ kú oríire. Ìyàwó yín bíbèjì. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé o. Mo kọ alẹ́ mọ́ yín lásán ni. Ẹ kú oríire bá mi. Jáyà mi, já mi láyà. Bẹ́ẹ̀ ni. Ayọ̀ àbàrà máa ń dé. Ẹ̀dùn àgbórí ilé fèrèsé. Bẹ́ẹ̀ ni. Ọkàn bàbéjì ló wọlé tọ̀. Ọ̀gá ẹ̀kú orí. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ìjọ ẹgbẹ́ mi ti ṣe o. Ìgbàlọ̀ tí ó dá ìyàtọ̀ tó kí ni kí n padà lẹ́yìn rẹ̀ wíníwíní lójú orogún èjìwọ̀ lójú ìyá tó bí ara ọmọ ọba ọmọ ni mò ń pè ó jáde o táyé Kẹ́hìndé wá fi lè mi ṣe ebùgbé o. Èjìwòrò ẹ máa bá èjìwòrò. Jọ ọ̀gbẹ́ni yàrá mélòó lẹ́ta láàrin ọ̀sẹ̀ yóò sọ̀rọ̀ 43 lẹ́ta. Onílàkàyè ni 43 báwo. Mélòó wà láta? Mélòó ni gbogbo yàrá tààtà ojú 22 lọ àbí. Gbogbo àwọn ìwé tẹ̀ ń kọ bí ẹ ṣe ń ta yàrá sí ṣe bó náà rí. Ṣùgbọ́n ọ̀gá gbogbo ń tẹ́ bá fẹ́ bèrè èmi ló yẹ kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ òun kéré sí mi ọmọlẹ́yìn mi lòun jẹ́ ẹ̀. Ṣé bó rí? Èmi mo lè dáhùn mi. Ṣé òun rí abó nǹkan rè? Kéèyàn máa lẹ̀mọ̀ káyọ̀dé mi o ìdòwú ìṣẹ́rù méjì ẹ̀tọ́ tẹ́ ẹni sọ́gà èmi náà ní sọ́gà. Gbẹ́gbẹ́ ẹ sọ̀run bó ṣe ń babọ̀ tó ń ṣe belebele níwájú ọ̀gá wo àṣírí apadà tún wá lè lé ẹ̀kún òbí. Ẹ̀fọ́ ìlẹ́fọ̀ láwo ọ̀gá ò lè lé mi ẹ̀fọ́ ìlẹ́fọ̀ láwo. Ọ̀dà a máa lẹ́nu belebele níwájú ọ̀gá ò lẹ́kọ̀ọ́. Ẹ má bínú jáde mo bá bẹ̀bẹ̀ kò ní làákàyè ni. Mo mọ iye yàrá tẹ́ẹ̀ta mo kàn bèrè lójú ẹ̀ pé òkàn fi nǹkan mọ̀ ni. Bẹ́ẹ̀ni. Ọ̀gá èmi nìkan ni mo lè fún yín ní ìwé tí gbogbo àfi yé yín. Èyí tèmi wá fọ̀gà nǹkan. Kí ló dé? Èwo ni abatẹni jẹ́? Èwo ìjọ tí abanijẹ́ bá ti dẹ́kun àti banijẹ́ ìjọ ìlọ́mọ àbòun náà jẹ́ padà o. Bó lẹ ṣe ń ba lọ yìí pẹ̀lú ògo Ọlọ́run wàá pàdé lẹ́yìn ni o. Ewu lè pè. Wàá kó ní tẹ̀wájú o. Tó ṣáà dínà mi tó ń dínà mi tó ń dùn mọ́ mi kí ni mo ṣe fún ẹ? Ẹgbọ́n ọ̀gá ṣé tí mo ṣe ò dá fún iléeṣẹ́ yìí ni. Ẹ lẹ́ káàbọ̀ jàre ẹ máa wọlé bọ̀ mo wà níbí òun náà wájú mi. Àwọn wo ni ọ̀gá? Àwọn tí wà lè ṣàlàyé gbogbo ẹ ṣe ń ta yàrá fún. Èmi lè ṣàlàyé fún dáadáa. Ẹ̀kọ́ tí ẹ lè àwọn ọmọ kéékèèké tí wọn ò tó ìrọ́jọ́ orí tí wọ́n á lè béèrè lọ́wọ́ yín tẹ́ ẹ̀rẹ́dà wọn lóhùn nígbà tó ń bá fi ìgbà wọn bá yín lóhùn ẹ̀rẹ́dà wọn lóhùn. Ọ̀gá èmi ò ṣe nǹkan kan. Ṣorí pé tiẹ̀ ti bàjẹ́ ṣorí pé o ti wá jẹ́ tán pátápátá ṣó ti rí. Bóòlù tèmi ti wá ti bàjẹ́ ṣé ibi wọ́n ọ̀lọ́gà kọ́ fẹ́ mú ni. Ó dáa. Ẹ wọlé. Àwọn wo nìyẹn? Àwọn ọlọ́pàá ni. Ọlọ́pàá. Ọ̀gá ọ̀rọ̀ ilé iṣẹ́ lélẹ́yìí ẹ jẹ́ ká jọ farabalẹ̀ ká sọ ẹ jẹ́ ká jọ sọ ta yàrá tẹ ẹ máa ní káwọn tán gbé mọ́tò wá kí wọ́n máa lọ gbé ọkọ̀ wọn sí ilé kẹta gbogbo bí amúlétutù ṣe ń tutù ní gbogbo yàrá tí a sì ní kọ́kọ́rọ́ mi tẹ́ǹtì kọ́kọ́rọ́ sí gbogbo ẹ̀ pátápátá lè máa sọ kí ní kámẹ́rà ká lọ fi síbi gbogbo orí àtiwọlé wa láti mọ àrígbé tí wọ́n ti ń jáde ká lórí igi. Iṣẹ́ yìnyín ọ̀gá iná ló do lójijì tó ṣe gbà. Iná ló ṣe gbà iná tó ṣe gbà náà ló kọ́ ti forí ìgànnà. Ọ̀gá èmi ò mọ̀ sí ogun tẹ́ ń sọ yìí o èmi ò mọ̀ sí o yín tèmi mọ̀ sílẹ̀ mi ti kó wájú yín yìí. Gbogbo ẹ̀ pátápátá lẹ́sà. Ọ̀gá mi ò mọ̀ sí nǹkan kan tèmi o. Gbogbo ọ̀yà ní ìpè rẹ̀ lódù.
Agacha. Kábàjá kí ló wá ń ṣe? Ajá rẹ̀ fi rí kó mi ọmọ náà ní olúwẹ̀. Bó ṣì wí. Ní ẹrójú olè ẹ̀ mú ọmọ yín ọ̀sàgbàfọ̀ ń kaṣọ wálé. Wọ́n tẹ̀lé ọ lọ. Gbádégẹ̀sìn àbúrò bàbá ẹ̀ kò sọ fún ọ pé wọ́n fẹjọ́ ẹ̀ sùn pé ọdọ́ kẹfà tó ti wọlé ìkẹyìn nìyí tó ti wálé kẹyìn nígbà tí bàbá ẹ̀ kú tó wálé páàtọ̀ wa náà lọ̀lọ́ láàrin ló ti jáde kẹ́mọ́ wádìí sìn ìpájú mísímísí pé n bá tẹ̀lé ọ lọ tí ẹ kọ́ ni mo rò tí bàbá rẹ tó kú tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ àti ti Gbádégẹ̀sìn àbúrò bàbá ẹ̀ tó tẹ̀lé ọ wá àwọn ìní bóbi nǹkan bá pé òun lè dọ́mọ tán ọmọ ọ̀rà yìí sì dín ní lọ́yọ̀ọ́ lẹ́nu owó olówó fọkàn balẹ̀ ó lè. mo ṣèlérí fún wípé láti sìn lọ mi máa wá pa kí n máa padà pa wọn. nígbà náà ló ṣèlérí fún orílẹ̀-èdè rẹ Nàìjíríà níyà wàá tẹ̀lé ọ bọ́lọ́run bá pé ọgbà ìpẹ́ wà tọ́. bọ́ sọ̀tàn la bọ́ ṣe ọ̀la àwọn bá ṣe rìn wọ́n sápè mí lérí aago bọ́lọ́run bá pé ọgbà ìpẹ́ yóò bá sì gba ìpẹ́ ọ̀jẹun bẹ́yìn ni o ti jẹun ọmọnú oyún o ti gbín òhò kọ́ máa tán lẹ́ẹ̀dí. ọlọ́wọ́ àjọgbà mú wọn pẹ́ ṣe tí ẹ̀yìn ṣe lè náà tì. àṣetìrí ọ̀tàn dárin mi. ẹ ṣeun. wọn ò ní fẹ́ pè yín wọlé. ọ̀dà ẹ ṣeun. kí ni wọn ti ní àwọlé yóò sì. balẹ̀. dákun. kí ló ṣẹlẹ̀? ẹ̀yìn jẹ́ ní wọ́n lójú. báwo lẹ ṣe fẹ́ mọ̀? ìyàwó ọ̀gá wa ni ìyá àbíjì nìyẹn. mo ti gbọ́ wọ́n ní kẹ́ máa wọlé bọ̀. tí kò bá kí n ṣe ti Ọlọ́run àti ti àgbàlagbà tẹ́ ẹ jẹ́ ló jẹ́ kí n wo ti ewu orí mọ́ yín lára tí mo fi jẹ́ kí n wọlé síbi. kódà àtẹ̀yìn àti òun kò yẹ kí n jẹ́ kí kankan nu yín wọlé sínú ọgbà iléeṣẹ́ mi débi tẹ́ máa jókòó tẹ́ máa bá bẹ̀bẹ̀. ṣùgbọ́n èmi náà lágbàlẹ mo sì fẹ́ dàgbà. o ṣeun ọ̀rọ̀ rẹ ò ní dojúrú aṣọ àpọ́nlé tiẹ̀ ní òsì ní fàyà. mo rán ọkọ̀ bọ̀ abáyé sìn kò ṣàlàyé àwọn kankan. lọ bá ẹni tó ti di ọ̀gá ẹ̀ sìn
ó máa ṣàlàyé àwọn nǹkan kan fún àwọn ìyípadà tó ti dé bá ilé iṣẹ́ yìí á ṣàlàyé ẹ̀ fún ẹ. Tó bá tẹ́ ẹ lọ́rùn o lè bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ́ ẹ̀ padà ṣùgbọ́n tí ò bá tẹ́ ẹ lọ́rùn o lè máa lọ. Yóò tiẹ̀ tẹ́ ẹ lọ́rùn àbí tí ò ní tẹ́ ẹ lọ́rùn bóun ló fi rádàdà tí gbóúnjẹ alẹ́ ìfúnlógbò jẹ ìyá ológbò bá jẹkùn náà lòun náà fàlà yóò tẹ́ ẹ lọ́rùn kò tẹ́ ẹ lọ́rùn. Tí ẹ ní ọ̀tí ọlọ́run ó yá yọ̀ọ̀dà fún wa mo fẹ́ sáré bá wọn ní gbólóhùn. O ṣeun. Kọ́tọ́bọ́. O ṣeun Kọ́tọ́bọ́. Ẹ dákun mo fẹ́ bá yín ní gbólóhùn. Ṣé kò lè? Èmi ni Adétayànyá ọmọ Adégbogbo yan bàbá ògbólógbò oníṣègùn ni mí láti ìgbà ọ̀dọ́ mi nígbà mo sì tán di baálẹ̀ náà n ò fi iṣẹ́ àṣègùn ṣíṣe lẹ̀ mo wá fẹ́ béèrè fún ìrànlọ́wọ́ rẹ ni. Kí ni ìpínlẹ̀? Dákun mo fẹ́ rí ìyàwó rẹ yìí. Bàbá, mi ò mọ̀ yín rí tẹ́lẹ̀ tí mo fi gbà kẹ́ wọlé sínú ilé iṣẹ́ mi. Ẹ béèrè nǹkan tí mo ní mi ò ní gbà. Mo rí owó wọn yà mo gbà fún mi. Ẹ tún máa ń béèrè pé fẹ́ rí ìyàwó mi. Ọ̀rọ̀ yín ò fẹ́ ní mi ṣé kò sí. Kò sí bí mo ṣe lè ṣàlàyé tó lè yé ọ àmọ́ ńgbà tí èmi àti obìnrin rẹ bá fojú rinjú yóò yé. Femi. Hello, Femi. Bon. Gbọ́ mi dáadáa. Mi ò fẹ́ rí ẹni tó wà lọ́dọ̀ yẹn. Báwo ló ṣe mọ ẹni tó wà níwájú rẹ̀? Kò ń ṣe ẹni tí mo fẹ́ rí rárá. Mo rí nígbà tó ń wọlé bọ̀ lọ́dọ̀ yìí. Ó dáná. Màmá, ẹ ní bínú ni o. Ìyàwó mi ní òun ò fẹ́ rí i. Mọ̀mọ́, mọ̀ pé ò ní fẹ́ rí mi. Èmi ni mo ṣẹ̀ ẹ́. Mo wá fẹ́ kó daṣọ àpọ́nlé bò mí. Aṣọ àpọ́nlé ò sì ní mọ́ ìwọ náà nígbà kọ̀ọ̀kan. Dákun. Ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi àmọ́ ṣe rí kò sí nǹkan tèmi lè ṣe sí. Ọba rán mi ṣe ó tó ọba. Dákun ọ̀rọ̀ ẹ yé mi àmọ́ ohun tí ó ṣe láǹfààní tí ó ṣe ìwọ náà láǹfààní tí ó ṣe gbogbo wa láǹfààní mo fẹ́ rí fún. Kò jọ bí ìgbà tí ìrìn àjò ẹ ti mọ́ tán. Máa ṣàkíyèsí àwọn ọ̀rìn ẹ. Àgbàlagbà kan á mú ìrìn àjò kan tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀, tá tún wá ṣe ẹ́ láǹfààní. Lẹ́yìn ìgbà náà ni ọ̀nà rẹ̀ á ṣẹ̀ṣẹ̀ wá tọ́ dáadáa tí ìlérí Olúwa á wá ṣẹ tán nínú ayé ẹ̀. Ire gbogbo á wá jẹ́ tiẹ̀.
Yàwó lọ. Bá mi pè àwọn ọmọ lókè. Bàbá ẹ jókòó. Ẹ wo, kí ni ká fi ṣe náà níjọba? Ìyàwó mi ni. Àwòrán ẹ̀ ní ebi àti. Bàbá ẹ wá jókòó, kò sí kankan. Ṣẹ́gá. Kí ni ká fi ṣe náà níjọ? Adé dòdò ní o. Tútù àbí ká bá yín wá ọtí àgbà. Ó yá. Àwọn dà. Ìrì mọ́dàmú ṣé wọn èdè sálẹ̀ ni Kí ni gbogbo yàrá mo ti wo ilé ìdáná náà n ò rí wọn. Kí ló ń sọ? Ṣé bí wọ́n ló pé wọ́n wà lókè lẹ́ẹ̀kan? Òkè mo fi wọ́n sí mi. Gbogbo kàtìkàtì. Bàbá ìwọ ẹ má bínú dáadáa ní kàtìkàtì ni bóyá ó wà nínú balùwẹ̀ ni ẹ jókòó lọ. Kí ọba wọn dákun dábọ̀ fi èdè náà kò bá wù mí kí n mọ bí ọ wà kí n má yọjú látàrí bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó ṣùgbọ́n mo gbọ́dọ̀ fojú kan àwọn ìbejì tó bí. Lọ́kọ́ ọmọ àrélù ẹ̀rú mọ́sọ́ ọmọ àjọba ló lélé kékeré lọ́kọ́ wọn mọ pípọ́n ojú àwọn àgbà lọ́kọ́ wọn mọ títà òsì bójúmọ́ bá mọ́ wọn àgbà gbogbo nínú oko ẹ sọ fún ṣẹ́gi lọ́kọ́ wọ́n mọ̀ ṣẹ́sì gó nítorí pé ẹrú bàbá ńlá wa ni wọ́n sí. ọba jẹ̀bù rẹ̀ àwo máa ń bẹ̀bẹ̀ àwo máa ń bẹ̀bẹ̀ torí bá a bá jẹ́ kọ́ adarí ìjẹ̀wé. Bàbá! Bàbá! Wàhálà ti wọ̀. Mi níyàwó mi o. Gbogbo fọ́nà mi níyàwó mi o. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kí ló ń ṣẹlẹ̀ bá mi sọ̀rọ̀ bàbá? Ó ti yé mi. Mi gbọ́. Ó ti yé mi. Kí ló yé yìí? Ọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀. Bàbá! Ọ̀rọ̀ wúrò síbẹ̀. A ní kò yé mi ò níyàwó mi. Má bọ̀. Bí àwọn mú pa agbó ẹ̀ kò gbé agbó ẹ̀ lọ gbogbo nǹkan àyùn màá nínú ilé ọba ìṣàánú mi kí ló ṣẹlẹ̀. EJIWORO táyé lọ́dún o EJIWORO Kẹ́hìndé EJIWORO gbàbílà ọmọ owó wíníwíní lójú orogún EJIWORO lójú ìyá ẹ̀ ọ̀bẹ kì í sí bẹ́ẹ̀ kẹsẹ́. Èmi mo dífá ọ̀rọ̀ ọ̀run lọ́jọ́ kan. Ifá ní n ó bí ìbejì olókìkí.
èjì òjì ni mo pè ń ọ̀gbẹ́ nìkan adífá fún Ẹdúnjọbí ìgbà tí wọ́n ń tèdè ọ̀run bọ̀ wálé ayé ẹbọ wọn ni wọ́n ó ṣe èjìgbèdè méjì méjì lẹ́yẹlé ń bí epo ń bẹ ẹ̀wà ń bẹ àyà mi ọ̀já o láti ìbíbèjì o epo ń bẹ ẹ̀wà ń bẹ o. àbúrò àbọ̀yọ̀ àbọ̀yọ̀ bó ṣe ṣe. Ifá Àgbọnnìrègún ṣé Adéta làwọn ìbejì ń bọ̀ wá bá ní àbádìgún ọmọ ẹ̀ sọ fún Adé àgbọ̀ ẹlẹ́rìí ìpín. Ifá ní Àdìgún làwọn ìbejì ń bọ̀ wá bá. Àdìgún èyí ó wù kó bí ìbejì nú àwọn aya kó rí wípé ó tọ́jú wọn dáadáa o torí olókìkí làwọn ọmọ yìí ó jẹ́ wọ́n á sì mọ̀ wọ́n káàkiri ayé ni. Ẹdúnjọbí kúkú wọlé tọ̀ mí lóòótọ́ àjòjòjò inú gbogbo wa ń dùn àmọ́ kò pẹ́ kò jìnnà nítayé lulú bá fò sánlẹ̀ lọ́ba kú. Kí lè yá tí pẹ̀lú èyí ìyá àbèjì náà bá fàyè lẹ̀ ló bá gbọ̀rùn lọ. Olè wá ja àgbárù mi kò ṣe mí lójú fìlí. Ọba mú ọmọ Kẹ́hìndé gbé sọ́wọ́ sọ́dọ̀ àbúrò mi tó wà lóńdó. Dákun ojú mi ojú rẹ o ojú mi ojú rẹ o. Dákun tí o gbàgbé tí gbogbo ọ̀nà tó gbà tó fi bá wọn láwòye ọ̀dọ̀wọ́ rẹ o. Kò sí wàhálà ọ̀dọ̀wọ́ rẹ o. kò sí wàhálà. Wà gbọ́ kó o mi kọ́mọ láàrin èmi rẹ nìkan. Tí ohunkóhun ò ní ṣe ẹ fọkàn balẹ̀. Kò pẹ́ kò jìnnà ikú gbẹ́ ìkùnlé wọlé ọmọ aládìgún lọ ikú pa bàbá àbèjì ìrìn àjò lọ́lọ́ tí ọ̀darí wálé mọ́ ikú pẹ̀lú mọ́sá ọmọ àjọba ló lélẹ̀ lọ́kọ̀ ọmọ àrélù. Igi ṣoṣo yìí yóò gún mi lójú ibi tí ń dùn mí ọba tán náà mo wo ibi náà tí ń jó mi. Ìbà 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 ẹ̀yin tó dá kí n kọ́kọ́ dá o ìbà ẹ̀yin tó dá yé kí n tó dá o ìbà ẹ̀yin àkọ́kọ́ dá yé tí kọ́mọ nílà
ojú gbòòrò ọ̀nà là bó pìpì bá gbọ̀n yẹn pìpì iye rẹ̀ sọ ni àlàkalẹ̀ ní tòṣùmarì mo fẹ́ rí ọ ìwọ tó ń sọ̀kò àlùbá. má wàá mi kiri mọ́ ṣé bẹ́ẹ̀ mi rẹ̀ lájọ́ ń gbẹ̀dẹ̀. àmọ̀sá ìwọ ni olùkùn tó bọ́ sọ. kí ló há ọ lẹ́nu tó ń ṣe ha bíi láǹbẹ́ ṣé o fẹ́ ń káwọ́ gbéra ni kò ní jó mọ́ ọjọ́ káláyé ò mọ̀ ọ̀yọ́ kí tèmi wá gbé lé ọmọ rẹ̀ mo tàka òṣì dànù bó bá wù ọ wọlé kó lọ rèé sùn àbí ojókòó ta kó mọ̀ ṣe ha. àmọ̀sá. n ò lè dákẹ́ ọ̀pọ̀ ìkẹ́tẹ̀ ń gbénú ilé mi dàgbà. àwòmọ́jú kúrò láwòwò ogi ọ̀hún àwòmọ́jú kúrò láwòwò ogi ọ̀hún o tára bàbá dàgbà tán ò tápá òkó ṣe àwòmọ́jú kúrò láwòwò ogi ọ̀hún o tòun tẹrin ni ó lọ tòun tẹrin ni ó lọ ìtàkùn tó ní kájànà kú má wòdò tòun tẹrin ni ó lọ tòun tẹrin ni ó lọ tòun tẹrin ni ó lọ ìtàkùn tó ní kájànà kú má wòdò tòun tẹrin ni ó lọ. inú mi sì bàjẹ́ Defa ń sọ fún mi pé àwọn ìbejì ni ó gbèjà ara wọn. Adéta kò sólùgbèjà tó lè gbèjà àwọn ìbejì oníjà ni ó gbèjà ara ẹ̀ àwọn ìbejì ni ó gbèjà ara wọn. ọjọ́ orí bí owó ọmọ Kẹ́hìndé ń dàgbà ó parí ẹ̀kọ́ àwọn ìlú bá fi nǹkan rí lọ. kẹ pé bàbá. gbàgbé gẹ̀ẹ́sì. kàròlì àmọ́rí yín bá o ẹ ní dàgbàyà màá balẹ̀ a rí i pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ nílùú tí tẹ́ ìbá wa dá sí. àwọn àjọ yẹn ò lè rí sí náà. ẹ ṣeun ẹ fẹ́ rí fún gbogbo ọmọ ìlú yìí pátá ló jẹ́ kí gbogbo wa náà lọ́kùnrin lóbìnrin gbogbo àwa ọ̀dọ́ ìlú yìí àwa forí ìkòkò sọ̀ọ́dún la ṣe rò ó pé ipò kánsẹ́lọ̀ táwọn òun wájú wa tó tọ́ sí ìlú yìí ẹnìkankan kọ́ ni yóò gbà àwa ní kẹ́ ẹ fa Bọ́ládé lẹ̀ Bọ́ládé ọmọ yín kó jẹ́ pé òun ni yóò jẹ́ kánsẹ́lọ̀ tí àtòrí ẹ̀ wá gangan. bẹ́ẹ̀ni bàbá kára o lè bó ṣe jẹ́ gan-an ló ṣe sọ yìí gbogbo àwọn ìwà dídára gbogbo àwọn àǹfààní lórí kó lè dá tẹ́yìn náà tẹ́ ti ṣe sílùú yìí táwa náà bá fi Bọ́ládé sílẹ̀ kò lè wọ kódà àpapọ̀ gbogbo wa àtàwọn tí wọ́n sì ń bí owó ta fẹ́ ná ó ti wà ńlẹ̀ kẹ́kọ̀ọ́ fẹ́nu sí ni kára ó lè. bàbá àwọn kan ti ẹ̀ yarí wọ́n ní èmi you gbádùgẹ̀ sí you mo ní no me not Bọ́ládé ni lèrò kì í ṣe mi Bọ́ládé ló kàn ó di dandan. mi ò wá mọ ohun àti àáwí báyìí o ẹ ti gé e lérí ẹ ti bù ú rí kílà mi ò múrin àkọ sígbẹ̀dú o. bàbá ẹ má tún wí nǹkan kan mọ́ àní kẹ́ bá wa fàṣẹ sí i kẹ́ fún tẹ̀lú. stamp ni just do gbà. It's a final stamp. Bẹ́ẹ̀ni. It's a total. Àdúpẹ́. Àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi nínú ìlú yìí wọ́n wá fètè mété wọ́n fi dùn mí rò wọ́n ní ìwọ làwọn fẹ́ kó jẹ́ kánsẹ́lọ̀ kó wá lọ sójú wa ń kánsù. báyìí ṣé ẹ̀ ní ká mójú obìnrin wo mi bẹ́ẹ̀ àti pé inú ìlú ìkọ́ ni mo gbé dàgbà kó má bàa wá di pé ẹ wí fàlejò kó lọ ẹ fi ṣàṣàrà bàgbó. kò lè rí bẹ́ẹ̀ èmi náà ò tọrọ béèrè wọn béèrè oògùn ojú lọ́wọ́ àwọn ọmọ ìlọ mi
wọ́n sì ní àwa jẹ sàárà lọ́jọ́ wọnà ṣé àtàwọn ní amúwá ní àbípò àbíyọ̀. èébú gbà ẹ ìyíwó báyìí ti fọ. ìwọ kan ẹ balẹ̀ ajá ẹ̀ ti lẹ́yìn lẹ́yìn kódà yóò pa àwọn ọjọ́ bọ̀ lọ kò jù bẹ́ẹ̀ lọ. ó ṣe báyìí. padà igbó. àmín. ó kù dẹ̀dẹ̀ kí Mọ́kàndé ó di kánsẹ́lọ̀ Mọ́kànwá náà lé lọ́jọ́ kan. Kárólé ẹ Táyọ̀. Ṣé ọ̀sìn? Màdé ìdá. Ṣé ọ̀sìn? Ẹ ra o. Wọ́n ń pè Ọlọ́run ọ̀jẹ́ àtọmọkùn ló fẹ́ràn ní sí wọn ọjọ́ yìí gbirigbirigbiri ọ̀tá gbé ọ̀pọ̀lọ́ ọ̀tá ìgbàlọ́lẹ̀ ọ̀rọ̀. àlùkò tọrọ mọ rẹ lóṣù léjì rẹ kú ọ̀rọ̀ mọ rẹ dágógó dá o. ikú Kẹ́hìndé dá rògbòdìyàn lẹ̀ nínú ìlú wa tó lóko ò lè róko tó lọ́nà ò lè lọ. kojú wọn ibi òkú ara lóògùn ẹ ọlọmọ jẹ ń dára wọ́n dára ọ̀la nísìnyí ṣe làwọn kan wọn pariwo àwọn ògbọ́ agogo àwọn ògbọ́ kónlé gbélé ká lù fún yín o. ẹ̀kẹta yín rẹ̀ àwọn gbọ́ lẹ́ẹ̀kẹta tó bá wù yín ṣe. orí Kẹ́hìndé tó yẹ kí ìràwọ̀ rẹ̀ ó tàn fáyé rí ìràwọ̀ rẹ̀ wọ̀kùn wọn wà ní níwájú n ò ní lẹ́yìn mọ́ bọ́tọ́ba láìgbúrò pé ṣe kẹta rà ọmọ tí mo wá bá bẹ̀bẹ̀ lọ́jọ́ ìráwòrán lóòótọ́ kò yẹ kí n tẹ̀lé ọ wálé yóò lọ ni àmọ́ ṣé kí n wá dákẹ́ kí n má fojú kan àwọn èjì rẹ tí n bá sì wá báwo làwọn èjì rẹ ó ṣe wá gbèjà. bàbá tí
tí nǹkan tẹ́ ń sọ bá yé mi dáadáa ṣé pé mi ò ní fi ojú mi méjèèjì rí Bọ́ládé mọ́ mi ò ní rí ìyàwó mi mọ́. Ojú ọmọdé bọ́ pẹ́ lẹ́yìn òní bẹ́gbọ́n àrólúmọ́. Ò lè rí náà mọ́. Eérú tó fi bojú lọ́mọ rí. Ọ̀gẹ̀dẹ̀ mà ti lọ. Ọmọ tí ìrọ́kò lọ́ọ́ máa wò. Ládi ò sí mọ́. Ọmọ tó jogún ẹbu lọ́ọ́ máa wò lẹ́yìn ẹ̀ Ládi. Náà ni ó ṣẹ̀yìn dé. Mo ń sọ tẹbí báyìí ní ìsìn ẹ̀gbọ́ o ẹ wá gbọ́ jẹ́jẹ́ mi mo jókòó. Àmọ́ sá ẹlẹ́yin ojú ẹgẹ́ o nígbàgbọ́ bí mo ṣe máa ń sọ tó pé mo nífẹ̀ẹ́ kí ló dé. Ìfẹ́ irú ìfẹ́ wo lo ní sí mi onífẹ̀ẹ́ mi ò sì fóbìnrin lé mi ṣé ìfẹ́ náà ń pè léyìn. Mo máa fi obìnrin mi ilé ọ kò sí nǹkan tí ń ṣe lórí ọ̀rọ̀ wọn gbogbo nǹkan tí bàbá mi ń bá mi fà lórí àlọ́mọ yìí ó ti dé góńgó ẹ̀mí mi kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí wọ́n sì rí ọtí ìlóyún débi pọ́ bímọ àdúrà kan ṣoṣo nǹkan gbà fún Elédùà o pé kó jẹ́wọ́ ni kó ṣe ìyá àbèjì tí bàbá fa sọ fún. Ṣé Ifá ní ẹnìkan ń bí ìbejì? Ifá sọ pé ẹnìkan ń bí ìbejì o. Kòkòkò sílẹ̀ kòkòkò táyé lolú ní kòkò. Àwọn alálẹ̀ ò sọ fún mi pé wọ́n ló bí àwọn ìbejì o. Àti wípé àmú mi rí wípé o kọ ọmọ kankan látọ̀run. Ìyún ni pé èmi kọ́ nìyá àwọn ìbejì ìwọ kọ́ wọn ò sì fi hàn yín
bóyá mo kọ́ ọmọ látọ̀. Rárá. N ò wá fẹ́ kẹ́nìkan kó bí àwọn ìbejì ọ̀hún. Kò ṣeé ṣe torí ìlérí Olúwa ni látọ̀run wá. Bárábìnrin wò bí àwọn ìbejì ọ̀hún, ẹlòmíì ó bí nínú ìdílé ọ̀hún, wọn ó sì di gbajúgbajà. Dákun mi, nǹkan méjì ni mo fẹ́ bẹ̀ ọ́ fún. Nínú kọ́mọbìnrin yìí ó mọ̀ bí àwọn ìbejì àbí kó bí wọn kọ́mọ rógòlò. Ọ̀nà kan ṣoṣo ló wà. Bó o bá lè ṣe káwọn ìbejì ọ̀wọ́n ọmọ jọ gbé papọ̀, bó o bá ti lè ṣe yìí wọn ò lè rógò wọn lò. Ṣùgbọ́n bí wọ́n bá fi lè jọ gbé papọ̀ tí wọ́n wà papọ̀, bí wọ́n bá kọlu igbó, igbó á wó. Bí wọ́n bá kọlu àpáta, àpáta ó ya. Kò sí ogunkógun tó lè dojúkọ wọn tí wọn ò ní borí rẹ̀. Èmi ò lè bíbejì, mo gbọ́. Kò lè. Ṣé n ó máa dákẹ́ bí omi àmọ̀ n ò ní sọ̀rọ̀ ni? Ó bíbejì lẹ́ẹ̀kínní. Mo sì mú mo yanjú nǹkan. Ẹ wá gbà mí. Ṣé ẹ fẹ́ ń dákẹ́ ni? N ò lè dákẹ́ rú ẹ bá jẹ́ yín kọ́. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ n ò fẹ́ yálé n ò sì fẹ́ yàwó. Ó sì tún lè bíbejì mi. Mo sì mú ìyá wọn mo yanjú ẹ̀. Ìyá àbèjì á ní òdìdé. Ó yá gbà, mo ti bọ́ ogbó mi sanwó wá. Ó yá dìde. Ó yá gbéra sọ pẹ̀lẹ́. Ǹlẹ́. Ó yá ṣọwọ́. Ṣọwọ́ pẹ̀lẹ́. Kárí. Ó yá. Kí a ní sí èrò ìpẹ́. Wò ó. Kákárí bọnú kò tọ́ràn tó ń ṣe ni. Gbà. Ó yá. Gbà. Kò jẹ́ kíá. Ǹlẹ́. Pẹ̀lẹ́ o. Jẹun kíá, òkúnnú la fi gbé tìta. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ó yá gbé mi. Ǹlẹ́. Àbí wá nù ọ ni. Ó yá. Ìjà jẹ sí i. Mẹ́ràn jẹ ń gbà wọ́n. Ó yá. Jẹ pẹ̀lẹ́. Ó dà. Kárí. Pẹ̀lẹ́ o. Ọlọ́run ó wò ọ́. láti wá o aláwùrà ọ̀dọ̀ rẹ là ń bọ̀ o. Ayé lọ́jà àwòrán Kí ni mo? padà sílé o. Kí ló ṣe ẹ́? Kí ni?
ẹ̀dá ti gbàgbé pé ayé lọ́jà a ó ná a ó padà sílé àṣẹ ọjọ́ lọ́jọ́ ajẹ́ ọjọ́ lọ́jọ́ ajẹ́. Nọ́ọ̀sì! Ìyá Àbèjì! Nọ́ọ̀sì! Ìyá Àbèjì! ọjọ́ lọ́jọ́ ajẹ́ o bàbá ọjọ́ lọ́jọ́ Nọ́ọ̀sì! ọjọ́ lọ́jọ́ ajẹ́ o. ọkùnrin lè ó tún lè lóun ó ṣe sọkìsọ ń bọ lọ kó tún lóun ó tún lọ fẹ́ yàwó mi mo sì yanjú òun náà. Àgbérò ni kú gbọ́wọ́ bí tó bá wọnú òjò rírá ní rá Àdìgún o ìrìn àjò tó wà ní kó rá sí o òkú rẹ nìkan gbé padà wálé tó gbọ́ tí mo ti wí látẹ̀ẹ̀kan gbọ́ ọ̀dà ìkan òkú tó kù ń jọ sí tẹ́ ẹ bá rántí bí mo ti ń sọ̀rọ̀ ọ̀hún ìkan òkú tó kù ló bá dé lónìí ẹ̀yin o òun ó jẹ kánsẹ́lọ̀ o òun ó jẹ alága o bó ìwé bá ti ń jẹ kánsẹ́lọ̀ tí ó ti ń jẹ alága ń bò bá yá yóò di gómìnà náà ni o bó bá jẹ́ báwọn náà ni mo sì tún mú mo tún yán ké rẹ̀ ẹ gbọ́ o mo sọ tèmi o mo sọ o ó dáa. ẹni máa bí bèjì ó ṣẹ̀wà wá o kéde ọ̀yà gbélé ọ̀kadì ọ̀yà ẹni máa bí bèjì ó ṣẹ̀wà wá o kéde máa bí bèjì mo ṣẹ̀wà wá o. ìyẹ́ òwúlà kí. ọ̀yà. ọba ọmọ wíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ kìtì bẹ́kẹ́sẹ́ èjì ẹ̀ fẹsẹ̀ méjèèjì wọlé alákìsà ọ̀sọ́ dá lásọ bùnmi kí n bọ́ rílé kìmí kí n padà ẹ̀yìn ọ̀kan ṣoṣo mo béèrè èjì lọ́wọ́ létọ̀ mi èjì rẹ̀ ará àṣokùn níjọ́ aláyé dídáyé èjì rẹ̀ ọ̀já lìrí ojú olóko ní tímú ẹ wípé ti táyé lolú ọ̀dà ẹ pé ti kàǹdé ọ̀dà abiyamọ kì í bímọ kọ́fọ́mọ ẹ̀ ṣépè ẹ pé tèjìwọ̀rọ̀ ọ̀dà. ẹ bá ń wí pé ti táyé lolú ọ̀dà ẹ bá ń wí pé ti kẹ́hìndé àsùnwọ̀n abiyamọ òní jí kó fọmọ rẹ̀ ṣépè àìbínú ọ̀sẹ̀ káfé pẹ̀fọ́. epo ń bẹ ẹ̀wà ń bẹ o. epo ń bẹ ẹ̀wà ń bẹ o. àyà mi ò já o óye àyà mi ò já láti bíbèjì. epo ń bẹ ẹ̀wà ń bẹ o.
EJIWORO jẹ́ máa bá ẹ lọ. EJIWORO wá fílẹ̀ mi ṣe bùgbé. EJIWORO jẹ́ máa bá ẹ lọ. EJIWORO wá fílẹ̀ mi ṣe bùgbé. Ẹ wá fílẹ̀ mi ṣe bùgbé. Ẹ sọ mí dọ̀rọ̀, sọ mí dọ̀rọ̀ kìkì ọ́.